In Ika Bara, we learn that our enemies cannot stop fruitfulness, good fortune, and favor from happening in our lives despite their efforts. We will always have reason to celebrate. Let's hear the Odu Ifa verse from Baba Ifakayode Ageku-Ejo. Bara Agbọ́nìrègún ni Ifá náà rèé tán pè ní ẹ̀ka ọlọ́bàrà. Ifá ní gbé mi lérí kí n kí bá rere fún ọsọ mi kálẹ̀ kí n kí ẹ̀rọ̀wọ̀ ní mo bá fáwọn bàbá ilé Èdùmàrè mọ́mọ́ jẹ́ ń jayé ilé adébábọ̀ Ọ̀rúnmìlà Bára Agbọ́nìrègún jẹ́ tí bàbá ọlọ́rẹ̀ ìgúnlẹ̀ ṣòro ọdún. Ọ̀tá ní Ọ̀rúnmìlà ti ṣe ìyá ní bàbá oníṣẹ́ mi sí bàbá kọjá lé wọn gbọ́ wọn bẹ́ẹ̀ ni bàbá rí wọn ó ní irọ́ nípa èké ni wọ́n ń ṣe ọ́ ní mọ́ṣọ́dún ìtọ́ ní máa ṣe mí sí tọmọtọmọ. Ìwòye àmọ́dún inú ajé ńláńlá lẹ́ẹ̀ máa bá mi. Ìwòye àmọ́dún inú ọrọ̀ ńláńlá lẹ́ẹ̀ máa bá mi. Ìwòye àmọ́dún inú ire ńláńlá lẹ́ẹ̀ máa bá mi. Ọ̀rúnmìlà ní mo ṣe èyí tán o ó ní máa ṣe mí sí tọmọtọmọ.